Jésù ní balógun ọkọ̀, ẹ má sì jẹ́ ká fòyà. Olùtọ́ ọkọ̀ wa ní Jésù, ẹ má sì jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́ba ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gòlẹ̀. Bó ti lè wù kí ìjì náà le tó, Jésù yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Ọlọ́run àánú, àdúrà ìrànlọ́wọ́ àti ààbò fún oṣù kẹsàn-án. Gbogbo ibikíbi tí ẹ bá ń gbọ́ mi, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Psalm 118 Psalm 18. Ó ní ìròyìn ayọ̀ la ó máa gbọ́ láàrin àwùjọ olódodo. Àwọn ọmọ Ọlọ́run, àwọn àyànfẹ́ Ọlọ́run jákèjádò, ayọ̀ ní ó jẹ́ tiwa. A ní rí ìbànújẹ́. À ń gbúròó ogun lọ́tùn, là ń gbúròó ogun lósì káàkiri àgbáńlá ayé. Àwọn tó ṣẹlẹ̀ sí kò wọ́n o. Ogun ló ká wọn mọ́. Kì í dẹ̀ ṣe mímọ̀ ṣe tiwa, tàbí ọgbọ́n orí wa, tàbí agbára wa, tàbí àdúrà wa náà ló lágbára tó bẹ́ẹ̀ ni là ń fi rí àánú o. Bẹ́ẹ̀ kọ́ o, oore-ọ̀fẹ́ la rí gbà. Oore-ọ̀fẹ́ ni, oore-ọ̀fẹ́ la rí gbà. Mo wá gbà ládùúrà wípé Ọlọ́run ò wá ní ká ọwọ́ oore-ọ̀fẹ́ yìí kúrò nínú ayé ẹnìkankan wa o. Oore-ọ̀fẹ́ Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára nínú ayé wa. Oore-ọ̀fẹ́ yóò tó fún wa. Agbára kan wà èyí tí Ọlọ́run fi ṣààbò lórí àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù ní ìjọ́ kínní àná, tí ipá ayé kan ò fi ká wọn, tí ogun ayé ò fi borí wọn. Agbára yìí náà ló wà pẹ̀lú Dáfídì tí oríṣiríṣi ogun ò lè fi borí Dáfídì o. Agbára yìí kan náà ló bá Ábúráhámù jáde tá a fi mú dé ilẹ̀ lérí o. Agbára náà ń bẹ síbẹ̀ o, kò yí padà. Ǹjẹ́ lórúkọ Jésù k'Ọlọ́run fi agbára náà kó fi yín wa ká, kó fi agbára náà kó fi bẹ̀ wá wò. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé a máa gbúròó ogun nígbà tó bá dọjọ́ kẹyìn. Ọba yóò dìde sí ọba, orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Ọmọkùnrin yóò dìde ogun sí bàbá ẹ̀. Ẹ̀gbọ́n, ọmọbìnrin kan yóò dìde ogun sí ìyá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni yóò dàrú. Ìyẹn ni yóò ṣe àmì wíwá Jésù Kristi tí í ṣe ọmọ Ọlọ́run. Gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ǹjẹ́ ó ti máa ṣẹlẹ̀? Wáyé ká wò ó, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀. Ṣé adùn mélòó náà ní bẹnu ayé náà? Síbẹ̀síbẹ̀ a ò fẹ́ kú. Síbẹ̀síbẹ̀ a ò fẹ́ lọ. Síbẹ̀síbẹ̀ a sì fẹ́ wà ńbẹ̀. Bó o la fẹ́ ṣe? Ọlọ́run kó máa ṣàánú wa. Náà ni Bíbélì fi sọ ní ìwé Psalm 118, ìyẹn tá a mọ̀ sí Psalm 18, ẹsẹ̀ 17, ìyẹn 17. Ó ní, èmi kì yóò kú bí kò ṣe yè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run. Èmi kì yóò kú bí kò ṣe yè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run. Ẹnìkan rí àmì ṣe, ikú òjijì ò ní tọ́ sí ẹ o. Ìdààmú ò ní dé bá ẹnìkankan wa o. Ipá ayé ò ní ká wa. Ogun ayé ò ní mú wa. Ààbò Olúwa kó dájú, yóò dára fún wa. Ó ní ìròyìn ayọ̀ la ó máa gbọ́ ní àròyé àwọn olódodo ní ẹsẹ̀ 15 yẹn. Mo gbà ládùúrà wípé nínú ilé wa, lọ́ọ̀dẹ̀ wa, ìròyìn ayọ̀ la ó máa gbọ́.
mo ní ìròyìn ayọ̀ la ó máa gbọ́, a ò ní gbúròó ìbànújẹ́, a ò ní gbúròó gìrìgìrì ẹsẹ̀, pìtìpìtì ayé ò ní bá ẹnì kankan wa, ìdààmú ò ní dé bá wa o. Ẹ gbọ́ mi, a ò ní sunú àgbàrá ẹ̀jẹ̀, apá ayé kan ò ní ká wa, ogun ayé kan ò ní mú wa. Bí ó ti lè wò ó rí, bó ti lè wò ó mọ, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, ayé ò ní rí tó wa ṣe o. Oṣù bàbà la wà, November, October, December, gbogbo ẹ̀ pátá bàbà lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní bà wá. Oṣù tó jẹ́ pé oṣó àjẹ́ èmèrè, bí wọ́n ti ń pa lọ́tàn bẹ́ẹ̀ ló ń pa lọ́sẹ̀, bí wọ́n ti ń pa akọ bẹ́ẹ̀ ni wọ́n ń pa abo, wọn ò ní rí tiwa ṣe o, torí pé ọmọ Ọlọ́run ni àwa ń ṣe, àyànfẹ́ Ọlọ́run ni àwa ń ṣe. Ẹni bá ro kúrò wa yóò fi orí ẹ̀ kó o, ẹni tó bá jogun sí ọ yóò fi orí ẹ̀ gba ìpààrọ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ wípé ó ní àpá Jésù ni èmi rú káàkiri, ká má ṣe rí ẹni tí ó ṣe mí níbi, ẹ má ṣe mí níbi ni Bíbélì sọ. Ẹnikẹ́ni tó bá ní wọ́n ṣe wá níkà, lórúkọ Jésù yóò ṣe ara rẹ̀ níkà, torí pé àpá Jésù làwa ń rù káàkiri. Àwa ti di àyànfẹ́ Ọlọ́run, a ti di ọmọ Ọlọ́run, ọmọ lẹ́yìn Kristi làwa ń ṣe. Àwa gbọ́ Ọlọ́run wa gbọ́, pẹ̀lú ìgbàgbọ́ tá a ní nì, Ọlọ́run ọba yóò dúró tì wá. Àwọn ò ní kan míì, gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró tì Ọlọ́run kì í jogún òfo, a ò ní jogún òfo, a ò ní sọnù, mo là ní sọnù, a ò ní báyé lọ, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, á dára fún wa, inú wa yóò dùn o, ọkàn wa yóò balẹ̀. Tó bá wọ mọ́tò ò ní sí mọ́tò wọ̀, tó bá rìn lọ ò ní sí rìn, ọjọ́ tí ibi ń pọ̀nà ò ní jáde, ọjọ́ tí ògún fẹ́ mú ẹ̀jẹ̀ ò ní jáde ní ọjọ́ ni. Ẹ gbọ́ mi, abẹ́rẹ́ wa yóò lọ kí ọ̀nà èrò tó dí, lórúkọ Jésù a ó lọ́ mọ́ ọ̀tá lọ́wọ́, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dè o. Gbórí rẹ̀ mú, sọ pé orí mi ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè o, yóò dáa fún wa o. A ò ní ra kú lọ́pọ̀ o, bọ́ bá ń ta kú lọ́pọ̀ a ò ní bọ́ wọn rà ń bẹ́ o. Ayọ̀ la á fi ṣọdún, ògo fọ́kàn ńlá rẹ o. Jésù Olúwa wa, àmín. Ẹ bá a pín o, kó wọlé gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run, kó wọlé gbogbo àwọn ènìyàn wa o, lẹ́bí lára, ẹni tí ibi yóò kàn tí ó fi kàn wá, ẹ jẹ́ kó wọlé wọn o, ibi ò ní kẹ́ ẹnì kankan wa o. Jésù Olúwa wa.